Ezo, alhamdulillah, alhamdulillah, rabbil alamin. Alhamdulillah, kesira. Oruko mi Sheikh Jamiu ami Olorun. Inu mi dun lati associate ara mi papo mo Hakmate TV. Ile ise pataki ni. Gbogbo ohun te ba fe se ti won ba record fun yin tan ba wa cover occasion yin, inu yin adun ara yin aya. Won ba yin fi si YouTube, won fi si gbogbo bi to ye kon fi si ti gbogbo ara aye omo pe niyan pataki ni yin. So mo endorse Hakmate TV. A de ti jo wa for a very long time. O su of Hakmate o awon na no ma ba wa na se gbogbo nkan temi na ba nse anu Olorun de Olorun a ma ba gbogbo wa Hakmate TV. God bless you guys. Ta be se to party Hakmate ni anywhere Hakmate TV. Ta be se introduction Hakmate eh sha ti ri eh temi ta be se wuye Hakmate ni Hakmate TV o gba ta ba fe se editing Hakmate TV Hakmate edit Hakmate everything wedding anniversary Hakmate ni o freedom Hakmate te ba be se any event any occasion Hakmate TV ohun ni ke pe ko se n to le se Hakmate ni o gbo yan lo mo iwa lai oyen ni Hakmate na ni ohun na lo se bebe o je igbeyawo le fe se Hakmate TV ohun ni ke pe awon lo le se o je ko mo le fe se Hakmate TV ohun ni ke pe ona lo le se se te ba fe soko agba ohun ni ke pe awon lo le se se te ba fe sile te fe se ayeye anniversary Hakmate TV ohun ni ke pe o okay now Sheja mo be se wo MC Murphy King G Hakmate TV ise won ni pe won ma record events so any event e ba fe se e ma gora yin o e ma pe Hakmate as per won ni for inje sa mo to ba de ti for inje en gan ma gbe body ولا نعبد الا اياه مخلصين
الدين ولو كره الكافرون اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى أصحاب سيدنا محمد وعلى أنصار سيدنا محمد وعلى أزواج سيدنا محمد وعلى ذرية سيدنا محمد وسلم تسليما كثيرا كثيرا الله يدرو تدرو يي يدرو ريري ني يدرو ريري ني يدرو دونو ني ما شاء الله يدرو ايو ني اوان كون بي ni waju gate ope won bayi won fe ri awon family won ni duro ti won jo ri won Allah oba ti o se ti wa be ada ope na fodo fomo Allah oba na iduro wa yi iduro ayo Allah jo de Allah ma jo je duro ba nu je bi hamdi subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al mursalin walhamdulillah rabbil alamin e ja joko ajoko ala je duro bayi gbogbo abi amo to ba je abi amo gidi ko so pe Allahu Akbar Allahu Akbar alaja wari anasire inshallah aji muhammad qasim da aji muhammad qasim o mo pe aji qasim yi o ye kon ni nickname eleshi eleshi o aji qasim edu bayi edu bayi aji qasim e wo yawo yin lato kede le kilo e ko da lenu yin e je ka wo yo gbo alhamdulillah e tun ile ko si alhamdulillah e tun ile ko alhamdulillah mo be fine yin de tele amo mi ni fine yin mo inshallah tori pe ngba te sha alhamdulillah ke wu ye yo lenu yin ti o ba yo lenu yin ni in so pe irun ko yin je lo father mi eba abi ka bi ko fa lori araja wa re anat afẹ ba won dupe folo afẹ ba won dupe aje abira sisi e ma bo ogo wa re ejo ogo eni ti o ba mo wi pe awon fe ba araja re anat dupe ejo ma bo nta lori duro bi ma bo nta lori duro e ma bo nta lori duro bi 120,000 oda baba fe gbo lowo eyan ti o ba ni cash lowo agba account number alaja won de ma transfer le kan na nisin baba wala won gbe latori 2000 solid naira adi abel office e ma je ndan duro jukele ojoko ojoko rent fo wile o di 3000 o di 4000 ha ebon o di 6000 naira مولانا الشيخ موسى اولاديجي رضي الله عنه مولانا الشيخ بابا عبد الله محمد يونس رضي الله عنه وبذل عفوا توان شل لجو متا هي بابا عبد العزيز كيرو لاي عزيز وورو ما شاء الله مبا اوكو ادي ياو دوبي لوجو مري تون با الاجا ريانوت ايوا تومي يوسف مبا دوبي pe igbega ti o sese bere yi olodun je o je o ko gbe ayo iru eleyi ta le ma se ni odoodun mo de ki gbogbo okunrin ati obirin ti o wa sibira
iru nkan bayi la ma bara wa se o nkan daada la ma bara wa se o gbogbo en to de wa si bi bayi pelu bismillah a pada si de pelu alhamdulillah abamo ki wa si bi bayi ko je teni kokan wa o lola allah la wala quwata illa billah la ilaha illa ah ilu me do lati wa bi mo represent Ikameri, Nibiloni, we represent Molon, Music Label Owner Association of Nigeria. We also represent MAN, Music Artist Association of Nigeria. We also represent Bowen International Music and Theatre Record. We also represent Bobo Iluade Omu. So we also represent Bobo Iluade Omu bi Ileni. Ẹja pàtẹ wọ fọ ọ jẹ ìjẹrí ọmọ jẹ iṣẹ tí ó ná wa ní òógùn gan ṣùgbọn ìta ń ṣe lónìí ó wá jẹ launching copies lèní ṣùgbọn lágbára náà in the next 3 weeks níṣẹ ìmá jáde nationwide in the next 3 weeks inú àwẹ níṣẹ ìmá jáde nationwide bọ ìta ń ṣe lénìí. Launching copies, none. So, by his grace, Lenny, Elijah Ariana, Ewa told me about so. She's not an ordinary artist. She's now a registered artist. Ewa Apache, what for alone? Mother Badua, that bar alone, he say, no man, we have bar alone. Thank you very much, dear. Oruko mi ni Aja Rehanot Ewatomi ti gbogbo eyan mo si Ewatomi igba otun a nse launching new album mi leni ti title nje jere omo agbara Olorun gbogbo ala ma jere omo wa o opo edan o be ni le aye ani won je won mu ni rorun ni rora won sun won ji wọ́n mọ̀rẹ́ ọlọ́run ọba tó dá wọn sílé ayé ọpẹ́ pàtàkì fún ọlọ́run mi ọba tó tó mọ kí ẹ ọlọ́run mi àdáni wáyé mọ kí ẹ ọlọ́run mi àdáni wáyé akíkìtọ́ ọlọ́run mi ọba tó tó. Oyigi igi alagbara mo gbe titobi fun ọ iwọ olólùṣẹdá ayé kò dá wa lọtọọtọ ẹyà kò papọ mọtàbò oníṣẹ ìyanu ọba tó ṣẹdá ara rẹ tẹni kọkọ ò lè rí ọba tá ò rí tó ríra ẹ àrínú ròde olùmọràn kan àwa ẹdá rẹ pàǹtà àṣeyọhún ọba ọlọrun mi ò rí ẹrí àrígbàbù o ẹlẹdà mi bọrọ kìnìún ayé àdẹni kan lọlá tẹni kan lóṣì alára àgbà ìdá olọmọ ọlọdọ kò má níbi abiamọ tòótọ abiamọ bọjá gbọrọ gbọrọ aláàánú jùlọ àánú ọlọrun àánú ọlọrun tẹrí ló gbélé ayé o kìkì dọpẹ ló yẹ ọlọrun ọba èmi mo ṣe wàhálà lórí ọmọ mi kẹ́ni ẹlẹ́ni má gbàṣẹ mi ṣe gbogbo ojúṣe mi lórí ọmọ jẹ́ kí n fa àlàáfíà ṣe o gbogbo abiyamọ ayé ẹ bá mi ṣàmì ẹ o. Gbàṣẹ mi ṣe gbogbo ojúṣe mi lórí ọmọ jẹ́ kí n fa àlàáfíà ṣe o gbogbo abiyamọ ayé ẹ bá mi ṣàmì ẹ o lórí ọmọ mi ẹlẹ́ni má gbàṣẹ mi ṣe
gbogbo ojuse mi lori omo je kin falafia se o gbogbo abi amo aye e ba mi sami e o wa la omo po pupoju ki ma ise kere mi ise omo po pupoju je kin ba o jere omo omo asu omo ato ara wa la eni mo ni lati ko we fomo ko to bi we mo we o mo ni lati po nje fomo mi ki to se temi omo gbodo re leyiwe ki to kori si bi ise to ba tu de lo so adigo lo ya fun mi ki lo o ki tete lo mama mi ko to bi pe bi pa won ara oju se mi re magbala ni ya mi olohun gbogbo abi amo aye sami e o emi mo se ala lori omo mi ko ti se mi lori omo je ki wa la fi ase o gbogbo abi amo aye emi mo sami e o wala omo ma ti bere lati bi po iloyun ko ba di pe a fe ra ko lati bere ise omo o ta mi o ro mi ori fifo o se so e gbe mi aya oúnjẹ ò lọ lẹ́nu má lọ máa bọ̀ lọ́sìnkì tù mo fẹ́ tó fún abẹ́rẹ́ má jẹ eléyìí má jẹ tọ̀hún má rí ló ràn sàn gangan oríṣiríṣi èèwọ̀ náà kàfà láboyún ṣèbí nítorí ọmọ ni aláhùn òun bẹ́ẹ̀ gbogbo tó ẹni tó buwọ́ tó di sínú tó bá dìjọ́ yìí tó lẹ́ka tó ìyá ká tó tọmọ tó bá bí àwọn ayò ẹ bá mi ṣàfihàn o wàhálà lórí ọmọ kẹ́ni ẹlẹ́ni má gbà ṣe mí ṣe gbogbo ojúṣe mi lórí ọmọ jẹ́ kí n fara mi ṣe kó ala màmá mi kò já sásán lórí mi kó ala màmá mi kò já sásán lórí mi màmá tó bí mi ṣe wàhálà lórí mi màmá ìdùnnú màmá mi kò nínú rè bàbá rere ni bàbá mi kò sọ lọ́gọ́ mi oye tí màmá ṣe fún mi nígbà ní mo ròyìn o tó bá bà sí mo tó mọ ròyìn wàhálà mi má jẹ́ kókó mi màmá oṣù ìkọ̀kọ̀ mi máa kú mi jẹ́ kọ́mọ mi tèmi nìyí láyé kọ́mọ mi tọ́jú mi kí ṣe ọmọ tèmi náà kó wá ṣojú ẹbí mi gbogbo ẹni tó sọ pàbí àmọ́ òdíje rè o mo fi kú mi mọ́ bọ́lọ́run ọba má gbà fún wọn o gbogbo àbí àmọ́ ayé ẹ bá mi ṣàmì ẹ o. ẹni ẹlẹ́mi má gbà ṣe mí ṣe gbogbo ojúṣe mi lórí ọmọ jẹ́ kí n fara mi yẹn ṣe gbogbo ojúṣe mi lórí ọmọ àìlá. Thank you.
صلي على سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وسلم آمين. لا يطول رضوان الله على حضرة الشيخ أحمد التجار رضي الله تعالى عنه وإلى روح مصباح العارفي وسلطان الأولياء مولانا الشيخ عبد القادر كيلان وجيلان قدس الله سره وإلى روح فرد في عصره غوث جميع الأزمنة والأمكنة مولانا غوث الزمان الحاج إبراهيم عبد الأياس يس رضي الله تعالى عنه mori ba won ebi ti ro kiri ka alaja nigba tin kunrin awa fo wa si ati gugu ataja fa soro soro ise si ode ni o ma duwe n ta so lode lo awa ri boko tin di mole me wa tin na wa dua o ti tori e so pe mo nawo je ndoko itun ba yawo re sago awon eyan pe ni isale ye yawo mi aja si pe oko yen da lo to osugbo yawo yen na wulo ولا له حد ولا نهاية ibere ti mo fe bi eyan ni pasire ni to ba gba nu awa ta gbogbo yi ko ba mi lo mo ka odun yi Allah e so yan ba o o le je o de ni wo ti le me ka ti eyi eni ti o ba si buyan laso tonu ele yan wo ati lo mo ka tun ti lo ite se me ka ti pe tin je umura ati ti suro lo me Allah adaki buniyamin eye meji ni jade ikan wa ku sona are meji ni jade ikan wa ku sona iyi ti o ku wa wo pe ma je nje koko ore mi o ra ri je gbe dele ki fuku re jise ibere ti mo fe bere ni pe seni to ku ni ka kile eyan ni abe ni o koko ore re nle pe ma jo jera tala pele eyan nu awon mejeji Allah bere de sale to ku ni abe ni to gbe ore to ku lo le ta ba re ni to pa o se se ko pa me laji odun yi eni ba mo ko lowo wa si so di exam de e pari wo olohun ko du mo mi mo azuana ma laysa tilahu bidaya sore to ku ohun ni ka pele eyan ni abe ni ti mo pe ha ma je ko ku re lare je ko la siri to si gbe lati ru gororu lo sabe kuta ta la pele eyan na mejeji awon eyan be lo meka pupo olohun ni se le won kaluku wa amen eni to ku ni ke ja pele eyan tori ti o ba da eni o gbe owo wo pe mo ba ku na ki lanfani re yo wo pe to ba ku ko si nkankan akutuku re lona run ni o wi sugbon toro je eyan pe ha eni o da si mi pipo o wi oro ni o lo fa ta fi le gba pe baba wo kun loye a le gba pe Sheikh Ibrahim tori won da si wa